Oh là on entend quand la maman elle était au collège. Njoto nfa olowo Naam to pa buro le seyin to di meji o si tun reru sori ojo si su ojo wa su to won wa nlo nsaaju teyin nsaaju eru eri nsaaju omo to fa lowo nlo ngba ti o se kinikan ba ko lesa lo ba di wo gangan iwo na lo tun ko moju to bo na lo ko so won wa ko se nkan ko si o se nkan kan akabi se nkan kan o si o o ran ti ni bolu mi ni somarasi mesika ommi wali wukhori nbi ayin teyin baba ran wa lonjo kan na a le se wa si fe ru olohun kan wa rahmatullahi wa barakatuh assalamu alaykum wa rahmatullahi akale gugu awon ni olohun ti idoko iko gugu awon baba wa gugu won jo leti tori wa ti iwa dada ise dada ti baba ati iya ti won lo le ti won se ti o wa rara awon omo ti won fi ile to je ki gugu ka lu wa na budede wa bi imba bi kiki awon baba wa bi ogun won ti to a ri pe ko ni si asiko mo rara ama to n ti bi o ti ri o na mo ki baba mi agba baba wa di obi ojo adamallahu hayatahu amin olorun da mo de mi yoko amin baba wa khalifa baba wa agbiyanji olorun da ni pe oni yagi olorun da ni won pe olorun na bi odo olorun baba mi asaruwa olorun da ni won pe baba wa gbaduki ondo olorun da ni won pe awon baba wa al-mubarak olorun je se pe baba mi gurufu olorun je se pe baba oni wa si agba ti arin ti oro lodo wa loni baba wa ashek arahat abdurazak adua migba olorun ko gbadua gugu wa al markazi al adabi al medewi al aluri olorun ko jari ni pe ata na mi odo lo la ni de mu mo si ri pe ni wa ti ri ba won won to ni so kankan ma won gba pe ra o ti yi mi yo da wa baba ta da ko yi ada ko elu mi na nbe ni ti e fi ori je mi tori to lohun won ni ke ndaru emi iya re ti won saye re ti won lu aye re lodede baba re afa mer fulani olon ja ni nbe afa baba tawa la to da baba al miskinu billah olon da ku ja ri mo pe amin atu gba wa balaga lai ni je to ku mo afa wa ro oda afa wa al istidaba ka do wa lati lorin gẹ́gẹ́ bí àsìkò ni. Mo bí láyé mìíràn ṣàyìn tó ní ọ̀rọ̀ jí mi. Ẹ dákun, ibi àròyé bá kù sí ẹ dákun ìjà. Bísmíláyé Ràhmáni Ràhím. Kàlá ìsà balẹ̀gà ti tara kíyà. Bẹ́ẹ̀ni bá tó kún kó kọ́ fẹ́ bọ́. Wà kí là máa rọ kí n. Kálukú ọmọ rẹ ti ta ní ọgbà alẹ̀. Wà sọ náà na orí fi ra kù. Kálukú ọmọ àtẹsẹ̀ bọ́ bá àwọn òní fẹ́ kú ọ wàlìtà fàtì sọ́ọ̀kù bíi sọ́ọ̀kì ìdáhùn bí káyọ̀ máa ń ṣe ìlímọ̀ sọ́ọ̀kà sọ́dọ̀kà láhùnmá ọ̀dáná ìjà sí ìyá agbọ́lọ̀ tó bí lẹ́ẹ̀kẹ́ náà. Fàríàmì láhùnmá sọ́lífà ọlọ́mọ wa kẹ́yà wa sọ́lífà àmọ́ pé aláhùnmá mi. Yàmá ẹjẹ́ àṣàmì fún wa. Àmọ́ pé títí láyọ̀ á ní fájì àdìlí fèrè dáhùn sàmọ́ síwá. Àwọn àfàlìjọ́ ń àtàwọn lọ́rẹ́. Sàójú wa aláwù máa mi. Àtàwọn àtọ́kọ́ wọn ọlọ́pàá wa. Bẹ́ẹ̀ bá máa ń tọ́jú òkú kan ní sàárè abẹ́rù ọlọ́run. Bẹ́ẹ̀ bá máa ń kan tọ́jú òkú kan ní sàárè àṣànùwà ṣé ti funfun ní oorun bẹ níbẹ̀ ìròyìn sàárè òṣèwìta àmọ́ ká sọ níwọ̀n fẹ́ni tí ó gbọ́ tí ó gbà ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán ká mọ̀ pé ayé yìí dàbí oorun oorun tí ó yọ láàárọ̀ tí ó wọ̀ lálẹ́ ọlọ́run dákun báwa ká jà sí ìfà sàlẹ̀ kún àánú bá mọ̀ pé ẹ sàmì rẹ̀ ìyẹ́sì àlùmọ́ kàyà ọ̀hún mọ̀ kàálàmù
yasaluna ka yawma tafakkar inna yawma isin aninahimi yasaluna ka yawma tasakkar oma adam o sifura oma adam o sirora tora so aye to woye oni pede gisa ipo aye to dimu o pada jule tore nikan lo dide ti wo fi joko meun enikan lolo le ti wo fi dalifa o le pe o le ya o pada kuro oma adam o sifura isami ile aye inirani koda igbadun ile aye inirani tori ba ni igbadun ohun da ini awe talimuna saupa tesilu oma adam o sirora lafini ogun moto to bawo e ogun posi gun yi oko to bawo e ogun posi basara ilu ba pe e ri pe wo loro kan ta ba ti gbe odi lo bi lo to de ni apege o le je ite lo sun si abi lagbala re abi ni ilu oke o le pe o le ya opada kuro la ta sabu aina ba li yakina oma adam o sifura ayesini wa awaeda ka to waye ayesina la tun pada je bojo ba pe bemi re ba nbe lara re o saye jeje o kore ti ojo kan ta pe o to ni jema sare sani ile ibe igbeyin wa se ri ninu sare be na lati koko pesan iwa wa sare ile igeni beni tin uware iya nbe ni ibe beni tin paye lekun iba wa se koburu abi bo se ladu ni won ba gbe eni ti o sun ni ibe yo mo pe inirani tori ihandun ni ebendun ni ko si mo ibi o ba fi lele odojo idajo ase ni won fi ni asadura fun eyan re pẹ̀lú sàárà kò lè bá dìkẹ́ wọn ajá sí ní ìfàtú àmọ̀pẹ́ bí wọ́n bá dé tí wọ́n bá jù béèrè sọ́dọ̀ rẹ̀ fèsì wọn àmọ̀pẹ́ aláwọ̀ àgbà sálọ̀ lọ rẹ̀ rántí o sódípà muhammadu lànàbì rẹ̀ kó tó síwọ̀ aláwọ̀ ẹ̀rí àmọ̀há aláwọ̀ yóò kiri mu wa aláwọ̀ yóò bu wa fún wa fi àṣà ní ìṣúwà àǹtí àmàgbé àmúmọ̀ òtùmọ̀ ní ata tẹbi kọ́ bí wá ìdá tẹ ń fi láàdì àmàgbé kùsìnà lè fún kìlá ní ha ajásun ní fa ìyáwó àmàgbé títí láyọ̀ àlàmàgbé àyà ìmọ̀ọ́mù kan dídùn sẹ́ra màdì fún una tó lè kọ́ borí à ń sí ní una wàrà tán fi kọ́ borí àrò bana wà jí àlídọ̀rí ẹ̀ta màsíwá mi náà ní àmì sàlámù gbogbo ìjòkó ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ yé
lo ye se ra ye ro aye aye da wa yi agba ko ni adanwo ni tori be ri dun ni daji tinu re dun ko tede ijo igba ti o fi dun di role ah idunu ti dun di ronu la fini waye waye ta wa ni won ba asebi se ka so tere ti ku tori ko yo hu te da bi mu bi ku ba ti de lo ti pin aduniya pa ni atun bo ti le wu kaye dun to abi ka si mo pa de mo ko to di ba ti ku okan wa agbagbe odo ati suni loni talu ku bi saye bo ti ri bo ti fe be oba tele mi o pada gba o gbogbo bi ti ndu yo pada kan ba si ko eda ba ti tu asara ilu ni yo wole ani la mo yo mo la mo yin aja suni ba tu o ya dide aja suni ba mi o ya dide ama pe mi o ya dide aya se umuri ta la o ya dide o iya enu o ya ka lorun bera bera ni le ko gberu re eyi to lo laye titan ka lo si ya o ni akan ni bi to sun do do esan iya kan ti a fi sun yen o pin ya laarin omo ninu koto ti a gbe won si edakun gbegbe un ba lu won ta lo le so o ko si se se ka ko won si boku ba ti gbe ara mi aso funfun ta gbe won di lo di lo di lo ko de n kule to ba di te to ba di le owo kokoro papo je awo tin mu wa ka fura asaso da wo yo pada go asola wo fo mo eda itola di baba lo ta ya ya enu ridona tun di tanu lojo mande ti won lo le ama pe ti ma polojo ti de owo ju omo re ni ba mi ri oni ta ni o se lede leyin mi ta ni o se toju omo ama pe se be ti pade ba le re ni le ike se umuri ta le ti pade imam wo ba ni le re ni ya ru wa ni le re igba ti mama wa lo le o tu o si namba mi ri aja si ni ba iye nda un pe ya ya la bi so ti tan niyan igba wo lojo un tun le wa ti mo tun le pade omo mi kali ba musa mi ai lo ri do e mo ju deyin mi abla fi se omo mi abla fi se o de bakan sambili ti omo mi abla fi se ke deyin se imam wa wa lo omo mi omo tola ni mi o de bakan mo idi mi omo mi alkarama o de bakan afa isa mi omo mi de kan si lo e moju teyin mi gbogbo ti mama ori se tan e pa mara ko teyin se rukaya tu omo mi risita tu o de bakan ramata laye omo mi rukaya tu o de bakan mi na tu omo mi fatima ta mi igbowo Maryam omo mi folawi o emoju deyin mi amudala tun se ti pade abola nle wa nile ike
la li dan lo le ti pade tori a li dan ni le won e ma ku subhanallahu bika ba won bi ti o yen la ko e kwa se yin lewu olorun ko je ojo ti re sara won olorun mo pa da lo lo se la yi pe wala se la ira ma na rohim baba ahad allah subhanahu alaji wa gudetun olorun ba wa to nisin awon bi wa si street baba agba ti ba ki n lo lo won nisin e da ka je ka si agbo yi dada baba wa fadilatu shaykh maulana alhaj abdul azzak adwaba al-adabi Allah ji kari baba wa pe amin e da ka se amina maiki awon maiki odo won nlo woni tenta baba woni agi woni ti awon council imam adu ko fun baba wa al khalifa kajola adu do nza ala kala baba woni agi 10000 naira ti won number wa ada do ina 10000 Allahu fo ga izuru bismillah ada do mira pale mira ma ma fi hayati subutan Allahu akbar harakatun sawfa tamna almaraba balaka kayuwa sawfa yatilu khufutan wa kalamu laysa yahlu fadau illa sukutan لا إله إلا الله كنت متبوعا على النطق فما هذا صمت بدد ولا ندولك ليت شعري يومد aba wa gbede do ololohun ne pa yin lekun ya mutu kullu libaraya ya yun ne kun ni subhana man la yamutu ololohun oba ti o ni kun ya mutu kullu libaraya subhana man la yamutu kullu na fi gafulati walimautu yaginu wa yaruhu gbogbo wa la nlo la nbo libani duniya min almauti gabukun wa sabuhu be ba go yoku sayasiru limarihu yawma jasada ma fi ruhu ani ba gbe na won tele njo ko ni sebe kula hayyo awon mario ma wo nle bayi alamu limauti yaluhu alamu ku yo blo njo na ala nafusika ya miskinu in kunta tanuhu awon agbalagbe awon le ku latamutuna olorun je mi awon agbalagbe wala umiritama umiranu latamutuna walau umiritama umiranu erakun gbogbo ati ajo wa ni joko kuda balohun okada ra joko te yan wa ni naro ka so ki bismillahirrahmanirrahim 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 alhamdulillahirabbilalamin alhamdulillahirabbilalamin arrahmanirrahim arrahmanirrahim maliki yawmiddin maliki yawmiddin allahumma salli allahumma salli ala sayyidina muhammadin ala sayyidina muhammadin wa ala alihi wa sahbihi wa sallam وعلى اله وصحبه وسلم قال كون مي ابا جون ايان ما يو تي وان ما سو بي اوسو مي اولون جاري بي ايان مو مي تي ابو اون تي يو اما صلاه تو غبودو سويان
Okay. I must say ati se ku ko ni ori oni suyan nitori a toro ko ori osuwa bo ba ri be ka so pe Allahumma salli Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim yo se ma sako baba yo wa ni sasalatu la wa ma se ah komanse ina lo pe sayyidina un bo ba ti ri pe ni sayyidina o ri se Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim amin amin otun koyun ni bi oku ya ainu le do kwesto sayyini sayyidina akramakum Allah oke wu kananu baba sayyiko afai akramakum arrahman en baba baba ni gbodo fu sawada adam allah hayatakum oni be ina ba de lorin nte ma wi fun wa ni pe ah ah won fa po njoko na pupo fa allah ko do ka won laya ah o do ka laya won fa po njoko na e ti so ikaya na kale leko na fa be ni anakum allah be me na de joko be la ya kami awon afa na lolorun fi da wa lola bayi alhamdulillah ah gbogbo eyin baba ugbe eyin agbalagba naam ugbe eyin khulafa wa won eyin olohun olohun mo ni baye yin je o amin eyin o si ni baje laye na amin ya allah abe lati ri baba wa agba oni yagi e dapo e ba ngba be mo fa nabi be yin adam allah hayata nto duke baba wa agba oni yagi abiza allah alaji agba ti wa leko won na ni baba wa agba oni yagi adam allah hayata kolon dakun bismillah kul wallah fun baba wa agba kọlọrun dakun ba tun salekun oke alekun ge ba se fun won amina bi won ti ma rerin si gbogbo eyan laye won lọrun ji won tun ma rerin lati janna bi an be bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad amin baba wa gba baba wa loke odo adam allah wa hayatahu adam allah wa hayatahu alekun okun alekun alafia lo musa tun ba wa se fun yin si amin ati gbogbo ntoro lara yin be amin albaraka nabi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam baba wa sheikh ahmad hanafi almubarak ani pe lolohun ni daru amin ni fi yin le ngba kan amin ola won eniye lodo olohun amin ati didide won pe won didide fu aya o kayan won gba microphone mu aya kayan oro ti nwonu e na sin ton kayan laya baba olohun sa jari yin pe o amin yo ma da si yo ma dun si amin ki baba wa gba ni gbodo fu olohun sa jari yin pe awo gbodo fi gbodo fu si e gbo awa adabiya nitori gbogbo en ti o ba ko tan afa agba baba wa laji agba ni jo ta won ko wole keu ta won sirin ajo pelu afa agba won gbe sasun le awon leri gbodo fu la won ya odo yin baba ko ya n baba wole keu allah olohun ni je gbodo fu o ba je o amin yo feri jin gbo awon eni olohun to lo nbe amin eda ko e ba nsa amin amin ya allah be ni baba wa ji yo bi ojo baba olohun jari yin pe o ami en je ko na nsin royin be ni an ba ku yan laji yo bi ojo agboro be kisa lorun e be ni aba ti o ja be kisa lorun yin baba yin dupe lodo olohun alhamdulillah arin pe olohun ni daru o ami baraka nabi sallallahu alaihi wasallam baba wa saruwa olohun ni fi yin ile olohun ni da yin laamu olohun eniye lodo olohun gbe ta ma nse eyin na la fi tele olohun eyin ni oni bibi eyin na lo ni riri arin pe olohun ni daru e tun wa duro pelu wa le ni Allahumma ba san lesson olore albaraka nabi sallallahu alaihi wasallam baba sheikh lukman aboto adupe lodo olohun amon tawon eyan je bayi allahu akbar malamin kaman minister insha allah won ba yo won fe ma rorun yin awa nbe nlorin ta wa mu ta nfi kan guje ko to olohun baba wal mubarak baba wa singini olohun ni fi yin ile amin olohun ni lodo olohun e pe ni sanra oro ni oje Allah saba wa pelu yin amin baraka nabi sallallahu alaihi wasallam olohun ma do ti yin amin adupe lodo olohun alhamdulillah bo fa fulani kewa be ni bo ba fi ro yi kewa ti kewa ba mu yan ma sanra bayi won ba ni e ma fo mo fun won oni kewu ma ru ni baba wa fulani adupe lodo olohun alhamdulillah olohun fi ro yi kewa o olohun dakun ma pada leyin yin amin baraka nabi sallallahu alaihi wasallam amin baba wa lukman jami won ti lo
baba wa mbariga Allahu akbar ah eru won eru yin ba mi o en iduro yi igote le yi eyan kan kolu yin ni oni ma ko nkan lu nkan olorun mo je yan dagun o eyan bi keyin o se pelepele baba tan se wa ti keyin o se pelepele nisin afi keyin o se pelepele o eyan ni ma pe nkan lo won kolu olorun mo je akolu yin o amen ola won eniyan lodo olorun amen bo mo ti fe pin ti e kari baba amen meni Olorun mo saba wa pelu yin. Amen. Baba wa li baba, Olorun ba wa pelu yin. Amen. Ati gbogbo yin baba mi te wa ni jokole. Agba wa gbede dun. Baba wa Sheikh Suleiman Al Farouk onikije pa won be njoko yi. Adamallahu hayatahu. Olorun da ku mo bola baba na je. Amen. Olorun eni lodo Olorun. Amen. Bra ku gbogbo yin alfa ni mo ki mo fi kunle e da ku se n fi kunle di yoku. Anakumullah. Anakumullah. Olorun mo sajari yin fe. Aki afa sarumi o. Afasa ah salumi oma albarka Allahu joma dasi amin Allahu sallallahu alaihi wasallam baba wa she afa wa she Ibrahim ajabu musin on lo won bo Allahu musa wala nabi won ri won ge fila iku oni ri fila liri yin amin amin Allahu eni lodo Olorun amin Allahu eni amina baba wal mujib mo bi awon jokule e ma wule Olorun jari yin pe alhamdulillah erin kan won la gboro bere afi be ba de ngbe si de ya wa bere Allah hakwa eh o se de yin na won la da wa si do de anakum Allah era ke es Allahu akbar Allahu akbar ayakum Allah Allah ba kwelo yin alhamdulillah to edakun iku la tori e jokole Allah mo ki o ma loku ah afa wa Musa Ainur Rido ati gbogbo omo ya wa pata lato kedele adam Allah hayatakum shi mo ti koko rin to dun mo mi lara yin na'am alifa nbe nbo mi ama won ogba ti e won wa mo pe ta won la won baje were were nitori pe ju eyan ba ti ni baba ma olu e te Allah afa wa Ainur Rido eku nto se yin bẹẹni ti o se yin ri bẹẹni Allah ti o tun se yin mo bẹẹni hudi qurli mauta hadi man lazati wa tahayya limasira insa fayati gbogbo wa ta wa je parada pe iku la tori ejoko le o ya iya ku ni tori iku ko in iya lo ku afa yi ma bada hada Allah daloli daloli down o de qurli mauta hadi man lazati gbogbo yin te ka consider te ko ni olorun mo sa ba wa pelu yin atahayya o ma albarka fa ali baba olorun mo sa le ku albarka re imashira insa hayati ikula tori ejoko na ikula da yi le nitori pe koda iku na lo je un pataki pe mo godo wa Allah in ri ti baba wa mo tun wa gbo ti ya ah o tun wa wa by invitation pe dakun mo fe ke wa ta ni meeting ni wa ti ni wa emi ma le ki awon ti ya won ba ti ku tori nfe ki ya mi o ti ku Allah akbar o ni qurli mauta hadi man lazati wa tayya limasira insa fayati afa wa gbede dun eh olorun mo sa jele mi o mara thawi yi se o amen eh abi ki wo na re ni to pe njo na ah Allahu akbar se yo kan won na ah o ni qurli mauta hadi man lazati eyan ba tan tele gbede dun aya tete mura wa tahayya liman sira insa fayati ah eyan lo bi oku yo ni ya ngbo won pa won lekun yo kan le won yo kan won ni wa do tolu e na ah Allah ma jo ya nisin o amen awon to ti ri be nu pe yin baba te wa ni jokole ti o si baba ma ti o si ya ma to se pe yin na lo seku fun wa olorun da ko ma ti gba yin na lowo wa nisin amen amen era kun ni soki e ti gbe le lowo pe nsira mi baba ti wu mi na au ona lorin jina e wa pari gbogbo program gbe ile baba baba mo po fe pe mora si mora baba fe ko ya o mora baba mo po fe pe mora si baba ifi o ya o mora si se mo ni won o ni qurli mauta
هادم اللذات وتهيا لما سرى إن سوف ياتي. هذا كنينو واسي نو إيمانينا الموتيف يالو. نعم. يالو لو يفا. أكرمكم الله. Gbogbo ata wa ni joko le yi akramakum arrahman eni ma ni ya nbe nu we nu ni baba nbe nu wa elomi ma wa wo pe oye ainu rido oye ya wa ma pe na'am awon afa po popo won so le fun ainu rido nawo Allah iye ti ma ye yen ojo ni ko akramakum Allah ogboro ti ma ye yen bo tele lara obi e ni sha Allah ogboro ti ma dun bo lara obi ni أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم ملك لوا بسم الله الرحمن الرحيم إنه كوينا نوتي ودينا زتعينا رب زدني علما أقول بابا واتي وانجو كله قواكم الله هذا كم بعزي ليلا فيك ilu lorin afili olowo olodun ma je lu na oba je ami gugu baba la tin be nbe ma so do bu ma lowo olodun ami amin li ila fi quraish bismillahir rahmanir rahim li ila fi quraish ila fihim rahilata ash-shita'i was-sayf falyabudu rabb hadha al-bayti alladhi at'amahum min ju'i وآمنهم من الخوف آمين كيلو جن سادو على لوني ساجو اياكم الله نتوري البركه يين بابا تي نبي جوكو لني اون اوان كان ماما ما سي نساسي اوديدي ايلو بابا وا عربي تو تي ويله وان سي نساسو ديدي ايلو ديدي ايلو وان رو وان راي بي وان رو ورا افا وان سي نساسو ديدي ايلو نعم بني ngba se ope lo pe ko lo nsa nu awon alfa wa ngba sa si won ko ko mu awon afa lo ko mu la ilaha illa allah la ilaha illa allah ke mo di ru so to to binu ta si ra wa gbo bi o ba bu awon afa wa ni surukun so pe ah ese pele ese suru elomi bi ka ma ja lodo nini eri awon afa ni lorin baba ti ko daru eh allahu akbar eh ta la wa ta won lo se lu pada n kora won wa wala ba ma kora wa lu afa jarin pe olohun lo fa won afa wa ji nki wa pe lo se suru pa ti o ni da loro la olohun eri e wa gugu nti won pada n sele won je oye yan pe ah e se asasi amu wa ni allah e di won amu wa ni wa ni afa mi o ni wa si kankan ma ni si ju ko gbo afa e gbe ojo asasi o so ko ju asasi baun a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa bi nasta'ina rabbi zidni ilma era kun bo ni islam o se ni wo lowo wa awu itan se ni se awon kan nisin mo ri pe ninu awon omo ya wa to lo yo lohun ojo siru e awon kan be ba n bi awon ba kun o wa ya lototo awon kan alu alu sunna lawon lawon e ni se to kankan e gbe awon ni se kini kan awon ni se kan o do le ma joko eleyi ti wa ah ah ameru ama wa ba mi pelu aya te ma ke fun ake wa qadara rabbuka alla ta'budu illa wa qadara rabbuka alla ta'budu illa iyya esin lo lo n pe lo ran ya ti e olohun ni esin mi nte ba ti pe ni ibada temi olohun ni to ba je pe sin le ba sin temi ni edoju esin ko o wa ni wabil walidain ihsana kama se dada kama sugbe ni kama se dada si ni ka se dada ka nawo le lori ka se dada kama kene kama baba kama ra ni baba ni tobi e ni sin won وابل والدين إحسانا بابا روبي يا رامو بابا كودا وان كانوا وان الفا واني بي يبا غنيا فو يا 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 رامو نيكو سي تو
beyan ba se salade fun ya re won ni o se to won ni ta lo se daada eni o ba bere ke ma mi ke le fe wa bili wa alidaini ihsana wa bili wa alidaini ihsana ni ko le lodo ti e iyan le babara ko se pe eku ateko ni wu han eh iya to gbe lo lu ebo to si fe loko o ti takora won be ni o bili wa alidaini ihsana won gbe ya mi lo ji aru e ngba ti edijo ke edijo keta o ta ni o ma ba ntoju awon adi emi nle bayi nle bayi ta ni o meran mi so ni wa bili wa alidaini ihsana wa bili wa alidaini ihsana gbogbo awon ore mi o ti ma bere mi nisin ajo joko tira wa ye eleko ajo la salatu ni le yin ri bi lodun ni yin nisin eyin si foju wo ke eni won ma wo television ki won so fe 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 ni ko dabi allah gbogbo kaluku to wa tun kanle o tun ku mi gari to won gbo yoruba baba fofofofo eleyi ti e gbontan wi won gbontan wi emi re la ngwele esa ni anyone who gave me lole wa bili wa alidaini ihsana olorun ye ra won baba eke won babara won ko si nto se fobi re to poju allahu akbar wallahi awata nse iwon babi ta ri se mo an tun paya so ase to bayi olorun to se dede to na to wa pe ni olorun o se wa bili walidaini ihsana imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma afa wa musa inu rido oro olohun ori bi tin dara o ti to obi eni na'am awon ni won ma ri se ti won ma won ba ti bere ri si ri se ti won ba wa ri se mo yo si mo te won lorun allah in ba tin da fa won omo olohun yi saba se ko dogba ko mo omo ko bo ti be ko mo ba ti bere si ri to bi re o si ma denku nitori ka le ba ara si olohun ka le ba mu se ni allahu akbar ti baba o ma denku ti ya o ma denku ko da bo je ru nkan kan na ni won ta pe omo iya yi lo mo omo re sodo o won wa nta so ko ba da si ko kan won ma bere pe da kun mansura la fe mansura la nwa ke le fe le si na nbe ni na rara esa je kari mansura allahu akbar se bi lo se fa wa na loju eyin agbalagba yi ta ma to bi wa o ma be ni joko ti won ma pe awa ti won bi ni won fe won soro allahu akbar allahu akbar gbogbo eni baba tolorun ba se be fun ko dupe wa bili walidaini ihsana imma yablughanna indaka al-kibara ahaduhuma gbogbo wa ikaluko lo ronu ara ewo allah nitori pe ojo oni nbo wa afa wa inu rido obo kino otan kino okoja kini inke mami la ilaha illallah allah abato seku fun gbogbo aye e kasa yo bo mo pada ri kini kan tun se iya mi nbe nu alasalatu mi na'am baba wa de gbogbo alasalatu o alawon wa ki wa won na ma wa dide ah gbogbo aye ba dide eyan ma dide nbe ba ti wo ki won wa ki mi ke eri be awon ma wo pe ko de ni oju awon lo n wa ki awon no ah e dakun e ma je daru oran ta nabi yusufu da ki la to ki la da legbe awon obi wa to fin ja ti pe awon iya ti won ma sapan leyan ju bo ti ye lo allah oni oko ma gbe ola fa be ni apọnle taye nba nse fun oya re ni oko gbe laruge sha allah allah won wa ni lo ho fun amọ won mo wa lo he afa e jade ni enikan se wa yin dele afa ta ni imma yablughanna indakal kibara ahaduhuma aw kilahuma fala taqul lahuma uff wa la tanharhuma manso wa kul lahuma kaula karima wa khafir lahuma janah dhulli
min rahama imam bi olohun bu haya loro fa akramakum allah asoma wi pe elomi oje sewu ya re o si ma be laye wa khafira lahuma janaha dhulli min rahamati tawo yo wa ro tele bo ni o se ni ti loju pe bi gbogbo eyan ti won ti ro leyin mi kemi ni wa dele kin wa gbe kule e kule yo mama bebe olohun tete ya o tete ya afa o ni waqfid lahum ma waqfid lahum ma jana adhul min arrahma olohun we elomi susu aso olohun ti ma pe soja o ma benu wa sha allah judi kakadi kuku ti won ma wo ti o ma wo wi pe aso ohun koja ko won o kunle awon ete fe nikan awon ete fe nikan aso olohun ti ma pe yo ma ri bi e ko olohun o to pa so pe waqfid lahum ma jana adhul min arrah waqfid lahum ma jana adhul min arrahma e da kun ta lo kaluku wa lo ni janahu allah gbogbo na ti kaluku wa gba ni janahu ni ayin ka re nle nitori yo pada tan allah bo ti tan yin na ni o tan yin pada se bayi yin pada se bayi elomi o ta tenti bayi aye o ba jeun lo to amu won mo yin mo si pe olosi ya ti o toju ya o toju la ilaha illallah won si ro yin elomi won ni ah feran ya re ti o da ti o da iya re le mi re ko won ma so fun yen pe ya re nbe leyin re won ba je ta je ko ba je ti kan sharaf ni fo mo allah ah ko le ma ri be o ya o ni ya ya re nbe leyin e aye se ro duru e allah akbar ma mi o ba be leyin mi tani o ba tun be tani mo ni wa ghafir lahuma jana dhulli min arrahmati wa qul rabbi rahmuhuma kama rabbayani Olorun ni rabbukum a'lamu bima fi nufusikum rabbukum a'lamu bima fi nufusikum in takunu salihin fa innahu kana lil awwabin ghafura rabbukum a'lamu bima fi nufusikum mamma yitan amayipo se to pa awon yan tele o mo be ni se to le po lowo mo se to le po npase mo in tin bele mi re to nfin ga kan si ya re un se keu eh hadisi kan keke bayi ewo afa yi akramakum allah anna al mazajid lillahi la tadiyu ma allah ahad ale kunle ta ni fi mas ale kunle fun ya wa ta ni fi masajida kankan le bededun masajida kankan da nbi le oh da abi wa anna al masajida lillah aba wa ka tele se nle ni abi asa ni ka tele se nle ni mo ti se yi masajidu kankan kan le sha allah allah ni ba lo mun pe aya un lo won wa pe lo won gba mu rabbuka a'lamu bima fi nufusikum eh iyawo re lojo loju ni to fi babara ya re ala ni mama sha allah se yin mi olohun ko bi re jo lojuju ya re lo lanturali mithlu ummi lanturali mithlu ummi la tujadil zalba zahir afa wa inu rido ati gbogbo ata wa njo kole ya ti nbe lagba lani ati ya ti nbe ninu ile lanturali mithlu ummi la tujadil zalba zahir o le fe nkan han mi ko da bi mama mi ko si wo ni la kai majamiyan bo ti asikana tini fi qurani o gbe mi sinu inu bi ngbona ni bi ntutu ni emi kan be nbe ni hamulu ta'abi batinu harri afa wa inu rido o re sanu ni kan san kana wa hana bidalili gbogbo eyan ma ya ti ya fi bo ma yin lowo ye re sanu ni kan san ori ta ma da mi suri baba ko leta gbe ya sibe ani ko ma gbe be pelu dekun ni
Allah. Min O tun fun wa loyin atun reson yan san. Ah ah. O ri do ti ni only wa labani o. Boya gbogbo mi ta mun imu ta mun gba ya mama wa boya lo le kun gara wa. Allahu akbar. Bo ba si kun gara wa. A le ra dede milk re pada fun mama ka ma so ya da la re. Fi animo kullu shari. Eyan wa lo ko ke mo fi tire lara milk fun mama mi. E ma mu. Mo fi dipo omu ko di nitori pe omi amuye. Ni ti gba ya won o wa ami sare ni wo gbe wa yi azikana tini fi qurani amulu taabi batinu arizayana tini alikobatine o ya wa mo pe zayana tini alikobatine o afa kin to mo so se ya mi lo kokoko se mi lo so zayana tini o ya mi lo kokogbe mi lo we baba pe rurun yi ni e ba nge fun zayana tini o mo birin daye ya nka ti ke fun ya ko so fun won tun fi le kesi ndi won fi le kesi lowo zayana tini o so te ba wo ke mo se lo ni ya lo kokoko so so akoko alikobatine o ya so mi lo so ya mi lo mo bi ti ki mi alikobatine o ba fe se nkan kan omo bi ti wi n to ba n fe se omo bi ti alikobatine o ba ti ki mi bi ti ki mi ya bi temi o so mi ladua gba alikobatine elomi so n bo la kale so alikobatine baada isi mi fi nuhuri ya mi baulu mi ni baulu mi ni summa rasi bizika ummi wali mukhuri to si ola be mo ya gbe si ola awon ya to bi awa won yi awon ya albaraka sha Allah awon ya ti won ta orisirisi nkan ta orisirisi nkan laye won fe ma mo ti won o pe mami iya mi mo eh mami ta kari mami ta ojo mami ta masa mami ta besike mami ko nkan ni mami ta kin to pe e ma ta nkan kan bolu mi ni sumarasi awon ya albaraka won ni ki laye di ki laye di o gbe iya te ku laye loni pampas ti gba egbin o gba lada lowo yin pampas gba lada lowo yin Baulu minni sumarosi kasa e pogbi omo mo nibi to mo fi laanu yin pe pogbe hun Baulu minni sumarosi misika ummi wal bukhuri afa wa inu rido eri ko ti e fe je pa telera wa na ni be ni amo mo lapan la wa Allah eyin baba ti ranti won ka so won tun aso bayi ta ba fe ta n gbe gbe wa lowo ti won ta ya gbe won wa gbe asarin tan mejeji igbe omo a jabo lalafo lalafo tan won iya to ba rowo ra suse a fi suse su eyi ti o ba rowo ra suse o ma ma ya le le be na bo ba wa ba won ba ounje won ma je legbe kan ba hun na won ma wa je legbe ba hun na won ma oko mi akan bi so ti ya tan ni njenje yi di mo ta ba fun o Follow me ni somarasi mezeka ummi wali mukhuri afa kini se kilo ni ronun kan a re si to nfin foju ya re rare ati amatini mbo akramakum allah to ni ronun ronun ni o gba koja o lawon tan kan lara mama re ti opo lekun njo to njo ti nfa o lowo Naam to pa buro le seyin to di meji o si tun reru sori e ojo si su ojo wa su to won wa nlo nsaju teyin nsaju eru eri nsaju omo to fa lowo nlo ngba ti o se kinikan kinikan ba ko lese lo ba ti wo gangan
Wọ́n náà ló tún kọ́ mójú tó. Wọ́n náà lọ pé so òun wá ń gbọ́ sí nǹkan kan ò sí ọ́ sí nǹkan kan àkàbí sí nǹkan kan ò sí ọ́ ọ̀ràn tí ni. Bọ́ọ̀lù mi ní sọ́mọ́rà sí mi sí ka omi wà níwò kò rí. Ń bí ẹyin sẹ́yìn bàbá rán wa lọ́jọ́ kan. Na'am. A lè ṣe wáàsí fẹ́rù Ọlọ́run kan. Àwa ń ṣe wáàsí wa ń sunkún. Sunkún púpọ̀. Títí a fi parí wáàsí náà sá ń sunkún. Àwa pa ó sì náwó kẹ̀sìpé òpèsìpé ọ̀náwó ọwá wọlé lọ mọ́ wá tẹ̀lé ní kí ló dé ẹkún yìí pọ̀ ọláfàá ní ìyá mi jìyà. Allah. Ó ní ìyá mi jìyà ìyá mi ṣe wàhálà ìyá mi ṣe wàhálà mọ̀ rántí àwọn àìmọye ọjọ́ tó ní gbèsè ọwà káwọn ọmọlẹ tí wọn ó tilẹ̀kùn mọ́rí táwọn ojúlo ń ta pọ̀ sílé. Má mi ò sílé. Bàbá wà lẹ́kọ́ máa gbọ́. Bàbá ń bẹ lẹ́kọ́ máa gbọ́. Ó ń gbèsè owó ara rẹ̀. Bí ọkọ̀ bá ṣe jòkó kọ̀ gbọ́dọ̀ sálẹ̀ kó ni. Wọ́n ní mo wá ní ìyá náà ọmọ ṣe wàhálà àmọ́ nígbà tó lọ́wọ́ bẹ̀rẹ̀ sí kẹ́mi pé ẹ má ṣe wàhálà kankan mọ́ wọ́n ní ìyá lọ́wọ́ kú yìí. Bọ́ọ̀lù mi ní sọ́mọ́rọ́ sí mi sí ka omi wà níwò kò rí. Àbá bábi àmọ́ bá ń bẹ nínú oyún gbogbo tí ọba ṣẹlẹ̀ láyé yóò máa sọ kóun ọmọ fi kun sọlẹ̀. Bàbá àmọ́ bá kú ò nínú oyún tọpọ̀ ọmọ sẹ́yìn gbogbo tí ọba ṣẹlẹ̀ láyé ọmọ sọ́kò wọn ọmọ kíkà ọmọ sí ẹ̀yìn yọmọ yí báyìí tí nǹkan ò fi ní sẹ́yìn ǹjọ́ tá ń bẹ níwájú wọn ń sọ wà ǹjọ́ tá ń bẹ lẹ́yìn wọn ń sọ wà. Àti àmọ́ ti ní aṣèrò bá ti ní wàdọ́ ti ní fíìsùlù rí. Ìyá mi àti àmọ́ ti ní wo lọ́mọdé dẹ́yìn tí mo máa jẹ. Aṣèrò bá ti ní. Bí a ti máa ń nu ọmọ ló jẹ ni bí ẹ bá gbé tọkùnrin bómi ọba pọ̀ ju oúnjẹ ó sì pọ̀ jù. Àti àmọ́ ti ní aṣèrò bá ti ní. Wọ́n wà ní Alhaji ó ti yóò ńgbà ni. Ikùn rẹ̀ le. Ìgbà tí wọ́n ń gbà. Ìyá nìkan lọ́mọdé dé pé oúnjẹ tó máa ń jẹ. Wàdọ̀ ti ní fi sùdúrí. Àbá ìyá mi àmọ́ pé ń bọ ni n ò gbé tán lára rẹ. Kàfàlà ti ní. Ń bọ̀ mo gbénú. Mo gbé jìká. Na'am. Mo gbé ẹsẹ̀. Mm. Mo gbé ẹyìn. Ẹyìn. Níbo ni ìgbé tán lára rẹ? Kàfàlà ti ní Mùsùlùmí Màríkà Bùlí fi sọ ayé. Ẹlòmíì pọ̀n ó dàṣẹ jù. Ṣáàlá. Èsì àmọ̀ pé ọmọ yìí dàgbà tó. Yóò fẹnu rẹ gúnlẹ̀ olóhùn ọpọ̀n náà. Lùtífù mi látúnkọ́ dáná. Bàbá wa inú rìndó àti gbogbo ọmọ olóòkú èyí hùn lọ́wọ́ àpọn apamílẹ́kún. Lùtífù mi látúnkọ́ dáná. Àánú ìyá mi ò ṣe é sírò. Sìrìtì haramá fi nù húrí. Ìyá mi ò dàbí kábà lọ́dọ̀ mi. Ìyá ta sọ fún pé yìí lówó lọ́wọ́ sì ti gbà pé yìí ò ní náà. Allah. Wọ́n dàbí o purọ́. Dánrọ́ ẹ̀wò lọ́dọ̀ obìnrin rẹ. Àfà bọ́ bá purọ́ fún ọba sọ fún màmá rẹ pé yìí lówó lọ́wọ́ ọgbà náà nù. Bí wọ́n bá wá tó rí ìyàn tó fẹ́ wá béèrè owó lọ́rọ̀ wọn ni àkó sówó lọ́wọ́ rẹ. Allah. Kò sówó lọ́wọ́ rẹ. Yàrá wọn lọ́nkà wọ́n gbé mọ́tò fún wọn níbi iṣẹ́. Èyí tí wọ́n wá monetize nǹkan wọn gbowó ń bẹ̀ wọ́n ó san owó padà. Ó wá sọ fún ìyá rẹ̀ pé ẹ kàn rí wa pẹ̀lú mọ́tò sọnù ni o. Wọ́n ń yọ owó rẹ̀ lérí wa o. Oṣù mẹ́fà ìyá rẹ̀ lè béèrè lọ́wọ́ rẹ̀. Ọkọ̀ tí wọ́n gbé fún wa. Ọkọ̀ tí wọ́n yọ owó lérí wọn. Lọ́tẹ̀bù omi látúnkọ́ dáná. Sìrìtì haramá fi nù húrí. Ọmọ lọ ọmọ kàkínní wọ́n ń kíyà kú oríire kò tí kò ní dùn wọ́n. Ọmọ lọ ọmọ kàlẹ́ẹ̀kejì wọ́n ń kíyà kú oríire kò ní dùn wọ́n. Iye oníyàwó lọ lọ ọmọkà lójú wọn lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì tí ò ní pẹ́ àyè ṣe ọ̀wù. Ọ̀wù ọba ìpè ìyá rẹ̀ ni ò ti ràn. Allah. Bẹ́ẹ̀ bọ́ bá sì ṣe pé ìyá mi ni kò ní bí kankan. Lùtífù mi látúnkọ́ dáná. Ọmọra mọ́tò kínní wọ́n ń kíyà kú oríire kò wí nkankan. Ń dáhùn náà ni ẹsẹ̀ wọn o ẹsẹ̀ wọn ọlọ́run bá dúpẹ́ fún ìdákùn bá mú bí káwọn àfa mú bí wá káfa àfa. Ọmọra mọ́tò ẹlẹ́ẹ̀kejì ìyá ń dunnú náà ni. Ìyá wọn sì ń fẹsẹ̀ rìn kò sì tán. Lùtífù mi látúnkọ́ dáná. Àwọn bàbá dá
Ọba gbọ́nu lé ọgbà golo jáde.
wa golo jale won tu wa golo eh ba golo won ba la lonu nu e won tu la lonu ba ki olodun won ti la lonu won be kisa eh won tu e kisa ngba won ba won ba po me 23000 ma ko yi na lo n to ba ran be la tu bali ilu sakhirake bali jamali fi suduri apo me dogun nu pa gogo mo Allah Hosinu kalibi damu aini la tanami inda munkar Hosinu kalibi damu aini Ogbeni oba ni ya laye po mi eka Allah epa epo mi eka eh won ti mo ke bi o le ja yo pariwo yo pariwo okay anto Latifa ma po ma fun mi awon ti mojo ko ti na nun baba won o si mo banu mi won pariwo re baye sanu mi ma ja yo ko fowo bule leji ka won ma fo pa bo nloju dakun sanu mi hey kasa I know the door eh eyan ba ti ni ya eyin yawo e ma binu o ah ah ezedi ah bi ti yawo yi ko bi teyin yawo inu re do ba ati gugu yawo ma lo ku kada yo tun fe mi le yin laipe yi o se no kwali bi damu aini Ahada jaza
Ah, ni won ti ra ki fun won mu wo. Se nto ye ki ya re o fi ma. Nje nto ye ko je lesan leri re. Ah, ba jaza. Ah, se nto ye ko je san mama re na ni ki won wa ki won mu opo jale. Won mu okun won lo mu gbo. Se nto ye ko je san mama re. Ah, ba jaza. Ba'da tu'li ana iha. Won wa pe kin lo gbe won de won wa ke wore po bi. Mama re wa lo se ma ka lo ran mama re o wa je po ran mama re ma ka aha aha jaza afa se nto ye ko je san mama re mada tuli ana iha mada tuli ana iha leyin wahala yi la anta la zujali wa anta idan aama la anta la zujali wa anta idan aama wo kilo nfin san ya awon lesan Allah kilo nfin san ya awon lesan ya awon yawo ri o mo mo pe e nti ya re ba wi ni o na ni o Allah o benrin si won si fe ran ara won pupo da won fe fo ode loko won fe to won fe bi ode loma loma ah ide yan ba fe na lo ta fun kan le kan ma fe fe ode loko loko ki won so pe koda bi fun ya re lowo mi ni ti gba mi o ti gba bayi emi gan ni ran si ye bayi emi ko fun aba ya oda omo iyawo omo ni omo fun o na sha Allah emi ri o si gun o gba pe seri won ni feru e Allah ahadha jaza ahadha jaza ba'da tuli ana iya la talazu jali wa anta idhan a'ama bon ti jama ni se kaluku wo pe nto ko kaluku wo nto nfin san ya won lesan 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 kawun ta fin sesan won o ta fin sesan won laki fadilun fi hayati abawa musa ino de da ti gbogbo eyin eri ati gbogbo omo lo ku inshallah e ma wi pe laki fadilun fi hayati laki fadilun fi hayati la tuqasi bili jawahi laki fadilun oni gbogbo aya mo loko ma bo niwaju awon bayi eh e ma bo ni lokunrin lobirin e ma bo laki fadilun iya mi no laki fadilun fi hayati la tuqasi bil jawahir laki fadilun fi hayati la tuqasi bil jawahir laki fadilun fi hayati wallahi o dedicate aye mi fun o mama mi laki fadilun fi hayati nitori pe n to se ninu aye mi la tu ko si bili jawahiri mo ba n gogo golu aye ko di ko di laki fadilun fi hayati eh olohun o la tu ko si bili jawahiri se be lori lodo yin laki fadilun fi hayati la tu ko si bili jawahiri ah ya ma sin yin jina o ma sin yin o eh ah ya ma to ah olohun ma sanu awon baba o wallahi allah no sanu baba wa sheikh murtada wallahi baboro wa gbogbo nkan ni nwo lara yin lataaro eh mo tun wa ni gale fa odide ngbe wa du e du legbe re du leyin e ni la ilaha illallah allah afa kaluku wa kala otun ile wa se be ni kalu awon baba yen ni o tun yin won se bayi o allah iya si gba fun won lojo odun iya si se won yayi baba awon baba kan tun yin won se bayi eh awon iya kan gba fun won be sha allah lo fi wa dun bayi Allah loju wa lowo lowo nisin bayi eyan me lo le pe aburo e sawon aburo ni o si da ni abi won lo kiesi Allah se awon aburo ni o da ni abi wo fun ra re lo kiesi ra re tori gugu kaluku ni nfe ko ye won bo ti ye awon kan a ma gbe ba won kan ti gbe ah to be awon kan sa dua lo ni polo mo je gba awon oku mo je osubu toro hun na ni ohun na baba won sawon ti en wi be bo lori si won bo lori si won
afa afi ke wo boju ni ba elomi o se si wo nu wa be ni wallahi kama kuro kama jale kama kulo jo ojo ojo la wa yi kama kulo jo ti eyan ma ku o awon afa ni o si nle yi eyan de ah afa yi aba opoloko wa fi ke wo boju ni elomi o da si ya to bi elomi o da si ya o to gbe sile be elomi o da sawon omo ye o da sawon omo babe ta lo wa fe da si Allah ma si le gbaye se kan awon awon ni esi so ta eyan ma fa o ta lara awon awon ni omo iya yi sadede so ta elomi ni ma fa o ta fun re lo mu lara omo ye la ilaha illallah omo babe yi sadede so ta ba won to biyan ba dale Allah ama won to bi wa alhamdulillah bil alamin ayakum Allah nigba ti nbe ni lekeu akramakum Allah ta wa no ti mo bi adagba Allah lansin ti ran awon aburo lewe eh nitori pa baba tin jo yi wa bo n ba binu kan won so fun pe si o eru re ni o o ni bi to da won si o eru re ni o o ni bi to da won si to wallahi n wa so fe ro olohun kan gba ta n be le ke mo ni awon aburo ti o lo school o se I don't know awon mo ti o lo school o tete bi mo ba won ni mo da awon aburo ni Allahu akbar bawon to bi wa ti ma fa wa e le begbon yin fa wa le ra wa lo e le ba gbo to mo ti lo mo yo wa bo e ba yanju oro le iwe re o ta lo fa ye be le ah Allah bo ba si yanju ta won eleye wallahi oyan ni ri to mo yanju ah baba bo ba ni yawo awon aburo lorun to ba ti se ma ko se yawo omo re o da ku ma dan wo ani se yawo nu yin eleye se eyin melo ni awa mesan to pelu ogo olorun o ba di o ba di December a se yawo yin eh le sasaro e so foko yin njo to n ba n se ti e won wa so pe a n se yawo Allah Allah njo to n ba n se to mo re won wa ni a n se yawo mo fi ti won le o fi ti won le o se njo to n ba n se yawo mo do pe bo da n se yawo bo da se yawo ma won ni emi ora yo lo fa iya ko me kan jade oko bo da se yawo alada lorin ni o alada won alfa wa ni ba ti se nu alada won afa wa ni inshallah ba ti won to se ni oje won gba pe jo to nba nse ti e a njo nse inshallah galo won wa ndondo yi pe a ko si ko de ani gba kan lodo boda awa na dale ti wa mu ni awa na du ti wa loto ni en to ti se fun wa ni won se san re fun inshallah galo ko ke ko lara ijoko yi pe a gbodo gba awon tan jaburo wa ka gba awon mu dada allah ma o bi ti to ka to bo si be yin ya gbogbo ode ti mo ba de mi ma kun le be yin obin ni o da be e da kun gbogbo eyin mama e ma da se wa nu e da kun o eyin obin e ma da se wa nu a to kun le loni na eyin obin e ma da se wa nu gbogbo wa la ta wa fa mi se obin lo danu obin lo danu gbogbo ti pata n wa bo elomi darun gbogbo le afa mi to daru obin lo daru sha allah won o jiyan ben awon obin sa won obin o jiyan ki won jiyan si muslimi ni wa ben ni gbogbo le afa mi to daru obin lo daru won iyawo ma fe ko mo won ja saju iyawo kan yan ma fe ko mo won ja saju lere omo ayale eh eje ogbon won ja lifa ogbon la lifa o ogbon la lifa enikan ogbon la lifa seru enikan o enikan seru enikan la lifa kama ameran li afa enikan a jo pin ni eh ke a ge meji laye na aba bi laye le ba ge meji ni na kana ndio sa saju teni ko tele ama nti daju laye ona ni kun o pe baba yin da baba wa ni Allah inu le ni o ma niyi lo Allahu akbar oh ayi mutala baba baba mi na ti bale are je ibi je ku je en tin ko bo mi bo nbo mi bo ngba ti o bo kun lo ba ni to ni le ah yo ku lo dede ayo mi di sawon yo ku banu je ni won ye oh baba mo baba du gbe lodo olohun alhamdulillah abaya wa du gbe lodo olohun alhamdulillah awon ni won sise oni kale o wallahi awon ni won sisi oni kale sha allah olohun sa ba keya amen ba keya amen 100,000 ilorin jina eh hello 100,000 1 2 3 4 5 6 7 ai komo follow mo won to me wa ba mo ju be lo o ah ai komo follow mo ju be lo ai komo follow mo o allah akwa 100,000 wa olohun keya mi ali fe saju olohun keya mi lo ba tan 100,000 lo ba tan yẹni kan gbe kalẹ kẹni ló ku ó lè jòkó owó ẹgbẹ yín oko sí nǹkan kan àníwulẹ mọ àlífà lè tọ́ka pé ìwọ gbé kalẹ wọn bùn wọn bá lọ jòkó gbogbo aná lọmọ ìyá ọyà dáhùn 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 lóhùn jàre 100,000 kẹni
kini kon soro loni so mo ke bo ti serious ton fin gbogbo kan se nu abi erin yin na ni ah bo serious I serious yo ton fin se bo dada laye nu eh dakun oda eh se na ni en na ni o ah ah won ton na ah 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 awo dakun ko mi ayo olohun en na ni le yun eh sa wala n jo support yin ni eh sa yo kun yin ni olun gbo wa ma loku olohun ko ke mama wa amen wala won se 50,000 allahu akbar allahu akbar olohun ba wa ke mama wa tori laki fadlun fi hayati laki fadlun fi hayati la tuqasi bil jawahir laki fadlun fi hayati la tuqasi bil jawahir baba wan godo fu iya to be ju be on ju be lo agrakum wallahi em kan lojojuma ni mo ya awon ya wa si be ni baba gbogbo le toku ti o ti wo awon obin loku nbe wallahi awon ya awon bi won ba tin diku loko kan si lesin ma ri pe inu le o si ma eyan eh olodum mo so le wa da oro ni amen lo to afẹ ku awon baba ama awon ya ni nse ku lagbole awon lo mu lehun lo won se mu lowo won se ri mu lo la ilaha illallah eh e support won o de 51 to ta ni o tun support awon ma loku e dakun e gba won le o 149 o inu orun te wa nu owo won ko ba fe ka le fa ma be lorun ki lo ko afa yi eh alaji ibrahim ti dibodo 10,000 naira won support awon loku baba baba nbari olohun mo sajari yin pe amen won support pelu 2000 naira eh o di vodo o di 63 64 e ma ka taufik ka ko ma ni keun e ma da mo alaji abe ti won 60 ba Ah, olohun baba wa al mubarak olohun wala mo ti ri yin omo temi na tin je mubarak olohun je ola albaraka amen tani ala zakariya edofin olohun ba pelu yin baba wa nje bu musin olohun ni fi yin le senka allah akbar baba ngodo fu ah asiri yin o ni ju baba aye fi tin le olohun ni re odo yin la laki agba koko wa alaji muhammad robi olodun baba amen meni ah nakumullah olohun jari yin pe Aba Ibrahim se ope lo yeru 2000. Afa so nka. Ah baba Alaji won ni se nka. Nka baba. Baba ngodo fun te wi ni se yi o. Oku 38. Won ni se pe mi sa ba jade nle. E wa ni esi se wa lalejo. Oku 38. Olorun mo sa se be o. Amen. Eh o ti ke lo. Oku 38. O ma ti e mo yi o. Se olukwan albaraka yo ma da si. Amen. Aba ri wa joyi. Olorun ni fi yin le. Amen. Prince 5,000 naira. Ah, alhamdulillah. Oku 33. Alhamdulillah. Alhamdulillah. Ah, iya wa to be laki fadilun fi hayati. Laki fadilun fi hayati. La tuqasi bil jawahir. Laki fadilun fi hayati. La tuqasi. Olorun ja omo iya yo la albaraka. Aburo Musa eyin le wo dagba ogun apatagolo je won la albaraka aburo afa Musa o se won albaraka e dapo ki fadilo fi hayati eyo ba nabi Muhammad sallallahu alaihi wasallam ni oruko gogo awon ni oruko won ni loruko ya wa won ni oruko ya wa afẹ kọlọhun oyonda ka le gbe boho afẹ kọlọhun oyonda ka le gbe boho kilada re ko mo bayi ya kilada re ko mo bayi ya gbogbo eni to baba wa dasi boho na gbogbo eni baba dasi boho na atawon ti e na atawon ti e na laye ti won ba tin lo boho na laye ti won ti ma lo boho na laye ti won ti ma lo boho na olorun jal baraka re o mo ba awon to bi wa olorun jal baraka re o mo ba awon ti won bi wa olorun nabi muhammad Ala nabu Muhammad ayakumullah baba wa salapa awon na eri mobe ogbeda mogbe latori won inshallah abere orowo kan ga 2000 naira latoro baba wa salapa Allah 2000 naira latoro baba wa salapa obo wa maluk na alaja fatima atunuke